Alhaji Oriyomi Hamzat náà ti padà ṣèkà fún Masoyinbo. Mo ń bọ̀ ẹ jẹ́ kọ́kọ́ jọ ohun tó ṣẹlẹ̀ láàrin Masoyinbo àti Alhaji Oriyomi Hamzat. Mo ń bọ̀ náà, mo ń bọ̀. Bàbá mi o, ṣàlàyé alẹ́ wa. Inú mi dùn láti rí yìí o. Thank you so much. What did you say? Thank you so much. Ṣé bàbá àgbésẹ̀ mi pé thank you so much náà ni Alhaji Oriyomi Hamzat ló sọ nígbà tó lọ sí ibi ètò Masoyinbo tó dá wàhálà alẹ́ tí ó jẹ́ kó mú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tí ó jẹ́ kó mú wálé. Ó tún ti sọ thank you. Mo ń bọ̀ ẹ tún gbọ́ mi ẹ tún gbọ́ èyí tí wọ́n tún jọ sọ káwọ́ ẹni tó máa ń win lónìí. Kábẹ̀rẹ̀, a ṣe bẹ̀rẹ̀. Mi ní sọ òyìnbó kankan. Tí màá fi kúrò mi. Lágbára Ọlọ́run. Ó dà, ilé ẹ̀bẹ̀ láwà. Orí pé mo tún ṣe sùúrù kí n tó sọ̀rọ̀. Mo ti ń jọ àwọn ọ̀rọ̀ mi kó tó jáde lẹ́nu mi. Mo ń jọ gidi. Ẹ ń jọ. Mo ń jọ. Ẹ ń jọ. Bẹ́ẹ̀ ni. Ó dà. Ẹ já sọ̀rọ̀. Kò sí wàhálà. Lónìí. Èmi. Mi tẹ̀ mọ ìdí tí mo tẹ̀ fi wá ń pẹ̀ lọ́jọ́ yẹn. Alhaji Oriyomi Hamzat wọ́n láwọn ń gbọ̀n nígbà táwọn ti rí èlòtú Masoyinbo lórí Masoyinbo ń jọ yẹn. Ó gbá ẹ̀yin tá a jọ wo ètò ní ẹgbọ́ sí Alhaji ń gbọ̀n ẹ tún gbọ́ ìgbọ́n fi ń gba gágá lọ́wọ́. Oriyomi tó ti padà lùsì o tó ti sọ òkè o tó sì sọ ó lóun ò ní sọyìnbó kankan tí Masoyinbo yóò fi kú lọ́fíìsì òun ṣùgbọ́n ó àsẹ̀yìnbọ̀ wọ́n tún padà lọ òkè thank you ẹ̀gbọ́ ta ló wá gbégbá orókè lálákọ̀ọ́kọ́ Masoyinbo ló na Alhaji Oriyomi ẹlẹ́ẹ̀kejì ó tún wá ka mọ́lé ó tún wá ka mọ́ lùbàdàn ó tún nà mọ́ lùbàdàn ṣé àfihàn.